Ifa said, Asiwaju Bola Ahmed Tinubu, so we be incoming president in Nigeria 2023. Onmila said, Ifa said, so the man that fits to be our president 2023. Orumi la so pe Asiwaju Bola Ahmed Tinubu yo di are o fun wa ni orilede Nigeria ni 2023 yo si sese yo si le se ti yo si da ifalo so be baba wo Ifalere Ifagbero mo tun pada beere lowo fa pe se be ni ifa ni be ni